ọlọ́jọ́ ìbí mo bá ọ yọ̀, ọlọ́jọ́ ìbí mo bá ọ yọ̀, pọ́dún yìí bá ọ láyé, Olúwabùkọ́lá o mo bá ọ yọ̀ o, àṣeyíṣẹ́ mi lọ́lá Ọlọ́run ọba. Aya Ògúntọ́lá o ẹ pé ó sọdún re, Olúwabùkọ́lá o Bọ́lá jókòó ó sọdún ayọ̀, ó sọdún re, ó sọdún ayọ̀, Olúwabùkọ́lá ti sọdún re. Láfi ní ó ṣé o Jésù a ó máa yìn ọ́, ó ṣé o Jésù Ọlọ́run ayọ̀ wa, ó ṣé o Jésù a ó máa yìn ọ́, bàbá gbọ́ pé ta mú wá fún ọ. Bùkọ́lá o torí lílọ bíbọ̀ ẹ̀dá láyé ọwọ́ ẹ̀ ló wà ọ́, jíjẹ mímu gbogbo ènìyàn bàbá ló ń pèsè, gbogbo ohun tó dá sí ló yege, láfihàn fọ́ba rere tó mú wa pègédé, kòwó ta ìṣe dédé àwa ọmọ ènìyàn, ojú tọ̀tá kékeré ọmọ Ọlọ́run ti yege, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ máa ṣé o torí àná wa sọ̀rọ̀ Bùkọ́lá, ẹ ṣé o òní rẹ sọ̀rọ̀, ẹ ṣé o ọ̀la rẹ á sọ̀rọ̀ dùnú, ẹ ṣé o ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o. Àṣeyí sàmọ́dún o, Bùkọ́lá ti sọjọ́ bí lónìí, aya Ògúntọ́lá o Olúwabùkọ́lá Bọ́lá jókòó ti sọjọ́ bí lónìí mo wá kí, aya Afọlá Tímọ́tì Ògúntọ́lá mọ̀ dágọ̀ ìjọgọ̀ mama Israẹli Ògúntọ́lá o ẹ̀gbọ́n ọmọ tó yọ sí kalẹ̀ jáyé o mọ̀ dágọ̀ ìjọgọ̀ ìjọdún ẹ̀ lóde, ọkú ọdún ọmọ kó àṣeyẹ, Olúwabùkọ́lá òwò ajá máa dúpẹ́ lọ́wọ́ bàdá ni mo gbàgbé ni, paríparí ọlá o yágbóyájú ọkùnrin ogun, ọba lánàá ọba lẹ́ni ọba títí ayé, ọba títí ọjọ́ gbogbo, ọba tó dọ̀ títí létílé tẹ̀bítẹ̀bí tọmọtọmọ, ọba tó ní wà láyé kó wà láàyè kó wà lálàáfíà ara ọ̀rùpọ̀rọ̀ ẹ̀tọ́pẹ́ kọ́ sá máa dúpẹ́ ló tọ́. Olúwabùkọ́lá o aya Fọlá Tímọ́tì Ògúntọ́lá mọ̀ dákọ̀ ìjọ̀gọ̀ ọ̀rọ̀ gbogbo tó ń pọ̀ lẹ́rìn ọlọ́wọ̀n wá níjó pa ọlẹ́kùn, ìgúnnugú ekuléwe ọ̀ní báwọn kúrè wèrèwé lágbó Ọlọ́run ọba. Olúwabùkọ́lá o ọmọ tán ni ọ̀ní tán lágbó Ọlọ́run ọba. Bùkọ́lá o aya Fọlá Tímọ́tì ọkọ rẹ ló rán wá bí o, Ísírẹ́lì náà rán wá bí, ọmọ tó yọ sí ní mọ́kíọ́ nígbèjẹgbẹ́ ìjọwọ́ ní ìbọ̀délé, ọmọ ẹlẹ́rìn mo jẹ́ o ẹ̀rìn òkè ní Ọ̀ṣun stéètì níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ, ọmọ wọn lẹ́rìn ní ìlú Ọ̀ṣun mọ́gbọ́dídùn ẹnu mi, ọmọ ẹlẹ́rìn mo jẹ́ ọ̀kárẹ́ ọmọ sáájà ní pópó olówé, ẹ̀rìn mo jẹ́ ọmọ sáájà ọmọ eléwé ládọ́gba mọ́dàkọ̀ ọjọ́gọ́jọ́, ẹ̀yin lọ́mọ àmọ̀ràn ẹnìkan ò gbọ́gbọ́ ọ̀rọ̀, ìmọ̀ràn tẹ́ bá nìkan gbà orí asán ní jásí nínú ilé bàbá tó bí ọlọ́mọ, ẹ̀yin lọ́mọ ẹ wò yàn bí mọ́kà méjì, bẹ́ẹ̀ ṣe ń wò ó ará Ìbàdàn lẹ́wọ̀ ará Ọ̀yọ́, bẹ́ẹ̀ ṣe ń wò ó ará ilé lẹ́wọ̀ ará oko nínú ilé bàbá tó bí ọlọ́mọ, ẹni ẹ̀rìn mòjé bá fọwọ́ bàbí ọ̀pá lóyún ajẹ́pọ̀mọ́ ọmọ ló tọ́lú olúwa rẹ̀, ẹ̀yin lọ́mọgi kan ìgbìkan tó yá dínà ní pópó olówé lọ́jọ́ sí, kò jọ mọ́ ẹlẹ́rìn ó lè roko, kò jẹ́ ọmọ ẹlẹ́rìn ó lè yẹ̀nà. Olúwabùkọ́lá
mo